something to like. Sorry, sister. Sorry, man. I got time.
Kini Emerald fẹ́ ẹ ti lọ ẹ lọ set mo ti ṣàlàyé fún ọba orientation Tomsik you need to do it for me. Mo ma backstage no Emerald ma backstage bẹ́ẹ̀ ni jókòó sórí throne mo ma back throne so mo ma everybody àtẹ̀mí náà àmàmà wọ̀ ṣó ti ẹ̀kọ́ ní mo sọ.